Àjàní Akéwì mo tún ti dé, mo fẹ́ máa gbèdè ní gbàgede èdè fún àwọn tó mèdè gbọ́ kí wọ́n lè dé mi ládé èdè ní gbàgede. Ìrònú Akéwì mo kúkú ti ń sọ lọ́jọ́ tó ti pẹ́ pé kí Ìjímèrè tó sọ gígùn. Olórin kan ló sọ̀rọ̀, ọ̀rọ̀ náà kúkú jọ bí eré kì í ṣeré rárá. Ọ̀rọ̀ náà jọ bí àwàdà ní bẹ́ẹ̀ ni kì í ṣẹ̀fẹ̀. Ó pé Elédùà má jẹ́ gbà bí mo gbà wá lọ. Ẹyẹ tó kú nítorí èso ṣebí kú èso mọ̀lẹ́yẹ kú. Ọkùnrin tó kú sórí àlè ṣebí bí alákọ̀rí gbà wá ń ló gbà lọ. Ẹ̀rí ilé ayé ṣé bàbá yóò ti wá gbà bí ó gbà wá lọ báyìí gbogbo jẹ̀mọ́. Gbogbo iná burúkú tí gbogbo aṣèbàjẹ́ ń dá ní kọ̀rọ̀. Mo pe bó pẹ́ títí èéfín rẹ̀ á hàn sí gbogbo aráyé rí gbogbo. Ṣebí ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan péré báyìí ní tolóhun. Ẹ wá rí ilé ayé bí ẹni agbójú okùnlé ò jẹ́ ni àgbà. Àwọn tó yẹ kó járí kọ́ ṣe dáradára, àwọn gan ni olórí aṣèbàjẹ́ ṣèkà. Ìyàwó àlùfáà jọ ẹ ò rí ilé ayé. Ìyàwó àlùfáà jọ ń dọ̀rẹ́ kọ̀kọ̀ pẹ̀lú babaláwo àṣàpẹ́ọ̀là. Ẹ bi mí léèrè kí ló sún wọn débẹ̀. Ìjímèrè sọ́gígùn oníṣìná lọ́kùnrin àti lóbìnrin, ọ̀rọ̀ náà kẹ̀yìn ó gbogbo lójú kò mú ọ lọ, ẹ̀yin gan lọ̀rọ̀ kàn. Gbogbo ẹni tó níyàn nílé tí ń dọkà láàmú nígboro, ẹ̀yin gan ni mò ń pè lọ́wọ́lọ́wọ́. Àpọ́n lójú adélébọ̀ nísàlẹ̀, ẹ já mi létí yín lẹ́sẹ̀ kan. Afàgbèrè sókè, ẹ̀yin gan là ń bá wí lọ́wọ́. Ọ̀dọ́mọdé oníṣìná gbọ́ mi gbọ́rọ̀ ẹnu mi. Ìjímèrè sọ́gígùn kó o má bàa gúnge aládì. Ohun tí èèyàn máa jẹ́ a máa hán ní lọ́rùn àpapọ̀ dodo nígbà míì. Ikú ẹwà ní pọ̀kì, ikú ara rírẹ ní ipò dẹ. Yorùbá ló sọ̀rọ̀, wọ́n pé ikú tí ó pọ̀ dẹ́ ń bẹ nínú àpò, èyí tí ó pàgbẹ́ ń bẹ lọ́rùn ebè. Ìwà àgbèrè ló ṣaládìẹ ẹ̀dẹ̀ èrò àlùkìyà ó mọ̀. Bí eléwúrẹ́ náà kò bá ṣọ́ra, ìbá ti gbẹ̀kú jẹ lọ́wọ́ ẹbọra nígbà náà ó jàre. Àìnítẹ́lọ́rùn ló so lówó ládàgbàdì ẹdun arinlẹ̀ lọ́jọ́ ọjọ́ sí. Ẹ jẹ́ ká ṣọ́ra fún àgbèrè nítorí pé ewu tí bẹ́ẹ̀ pọ̀ kò lóǹkà. Bí a bá ní aya nílé, ẹ jẹ́ á nítẹ́lọ́rùn pẹ̀lú aya wa. Gbogbo ẹni tó ti lọ́kọ kí òun náà ó nítẹ́lọ́rùn pẹ̀lú ẹ̀. Gbogbo obìnrin yàlèyàlè mo pé ó ṣọ́ra ṣe nítorí pé ohun tó burú tó tún léwu ni. Àpọ́n lọ́kùnrin tó sọ sìnà dòwò ìgbájúmọ́, ẹ bá mi wí fún wọn pé ẹkún ń bẹ fún wọn lọ́jọ́ alẹ́ gbogbo. Ọ̀pọ̀ olówó ló ti di olòṣì bí èkúté ṣọ́ọ̀ṣì nípa ìwà àgbèrè. Ọmọ ń bẹ nílé wọn kọ̀ wọn ò tọ́jú, aya irú wa máa wá ṣẹrú kiri. Owó tó yẹ kí wọ́n fi tọ́jú ilé olóṣó, ilé alálẹ̀ ni wọ́n ń kówó lọ. Ìgbẹ̀yìn oníṣìná kì í dùn, bẹ́ẹ̀ àtúbọ̀tán oníṣìná kì í sunwọ̀n. Mo pé ṣọ́ra fún ṣìná kí o má bàa ṣìnà.